Yeah.
ijola ta ta khafu daroka wala taksha hema fuya ko sapa ka kosi ete o ai ko sapa ka kosi ete lei Allah to daye wali Allah to ji sheshe ola bi mu ijola Bye.
معاويه. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستعديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، ونصلي ونسلم على حبيبنا وقدوتنا مولانا محمد بن عبد الله وعلى آله وصحابته ومن والاه. Gbogbo wa musulumi jake jade gbogbo agba nla aye pe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Aku ojo meta, opo ojo die, aku firifiri olohun se alekun ore gbogbo kaloku wa. Bo fe bo se pe en ri wa sugbon ori program oni bayi o ti se die, so o si ni to fa. So olohun sa alekun ore kaloku o sin to ba ju pe awa occupy pelu ise le keu atawon harakatu adawiya al kharijiya. So on lo ko si gbogbo ayiribi wa sori eto bayi, but ati de pada olohun se alekun ore kaloku wa. Baba wa agba lagbaji e la kan bi nje mo turi olohun. Kini temperature kini phone yen lo high, so orun je ko ma gbona wa npa phone. Baba wa agba lagbaji olohun ma wa ke won lo ko salekun ike fun won olohun ma ba ise won je olohun ma ba le won je atawon ati gbogbo awon mo ke won atawon ebi won tanjo ali kiyama olohun ba wa ke won sise lara gbogbo wa pupo. Lai won soku da ba wa agbalagbaji olohun ko salekun ke fun won atawon ati gbogbo awon omo kewu won atawon afa ti won ko won na olohun ko ba wa papo kere fi won bo ati awon omo won ta ti lo ba won awon egban won awon ebi won gbogbo awon ti won ti ji wa lali kiyama olohun ba wa ke pupo tori won soku da lai wallahi won soku akuka iza دعميت فقام له وانت احييت اجيالا من الامم. بابا لا باجي ما تراي ما تراي كيانتي داو جون كان كالي كولون وا غبا لو ري لا تاسكو ين داسكو يي اولون كون اني نا او غون تو باجي اولون فو وون تون سي غون تو دوكو اولون فو وون جي والله غون تو تي جو اولون فو وون يي olohun ba ke ba galagbaji olohun ba salekun ke fun won ati gbogbo awon ti won ti jo lo ninu ijo yi olohun ba ke gbogbo won. Abaji na ti o ye eniyan to ba ti joko aye ibele run ti o do mo idunu ta tun pada dogo amu imo gogo lagbaji mani alawura gbesi lawon eyan wa o pon ninu ese mi o ka yi agbaye esin ko se bagbaji ipile to gbe suna leri abi ta lo ma ndarun mo si ta tun ayawo lawon ninu suna nabi ni se bagbaji lohun e ogun ti won je lagbaji mani ka ko ni ni kewu tamona ka tun fi ni mona e ka gbaji ku ise en tura ti kara gbaji pe ku ara fe la pa mo ni ya no ton ti lo olohun ma ba le abaji je ami sai Mustafa tura ki lo ni oyike awon to je wipe won ti faye won sise orun to je le ninu ile agbaji won gbiyanju gidi gan fun lorin tesi olohun fi duro dede sheikh yusuf abuaji baba rere baba oni ma to fi kewu eso ti wajire olohun ba ni rojo ike ati ge si kabare abuaji anu baba rere. Sura kin kala gbaji
Soda, Mali Mohada Kaharu Kanoha.
ati haji ya judu kawabi lila kanada abado lori baba buaji abaji ni baba lori baba lori rebe lati daji awa na do lori baba buaji abaji ni baba Kaki won pon ku iroju pojo ajina sira won Sheku Salimo na afa oba sola gberu Seriki malami turaki nki baba afa Abduli Qadiri omo alubarika turaki nki baba Sheku Muhammadu Ahmadul Labibu ijoba lagbaji turaki nki baba eh lo je wi pe abo lori re pe بارك الله فيك يا احمد علوي اويا اغبا بارك الله فيك باغا لامونيغون احمد عبد السلام يا جابي طول الله عمره وحفظه ورعا لو جامي يوغون لو نجي اكاري يبي gbogbo awa ijo sumura lapapo kaakiri gbogbo agba nla aye gbogbo obi ti omo sumura ba wa lokunrin lobinrin lagbalagba lomode larugbo lomeke gbogbo obi ta ba wa laye ninu aye gbogbo obi ti ile aye ti sumura ba wa abe lohun oju anu olohun iso re ai ni pada leyin yen olohun olohun mo ba fi gba pelu yin eh olohun mo gbe nga en to ti ga ninu wa olomojo jabo rara mojo ro na ti jabo bi nle pe yo te wa jabo eni ti o ti ga ti wona ti hawala eni alale ma hawala pe olohun de mi nu sasi yori olohun je won de mi na malaye ti dada gbogbo omo sumura ka kidi agba laye ile yo wute ba wa atokunra to birin olohun je ri bi ga olomoje lawa ni yo de kisa won olomoje lawa ni yo dosuka ta ma fi ru eru fun fun aye atele awa ti afa wa olomo du ti wa tobinrin wa awon eyan be ni ajo tojo mo sumura awon eyan be nlo yibo awon eyan be ni kharij nigeria ta kiri ti won struggle to so gbe tan ba dan tan be da tan na ijo yi na ni won o fi ki ijo yi na ni won o fi sin ijo yi na ni won o fi yin olohun je ri bi ja na awon eyan be nigeria yi na tojo mo sumura tawon na hawala en ti ko mo kewu en ti oro mo kon kewu te pe ohun na ta se mo awala pe ohun sa fe di nkan laye olohun je ri bi da olohun wola awon to ti da olohun je yin na ri bi da gugu awa na ta n wa ba se da olohun je ri bi da olohun sa na wa na olomo ja jabo
gbogbo bi ti sumura wa ka ki gbagba laye ni ohun la toro fun be olohun salekun ore yin olohun gbadura yin awon tan ti wa loke olomo je n pala jabo zumrati ijo mi zumrati ijo mi zumrati zumrati الشيخ اللوزعي احمد اللبيب الابهجي اجابة يا سمعتي وفديك كل عشيرتي روحي وجسمي زمرتي ولكن فداء عباب واجبي لا تداتي يا احمد علوي
ọlọrun jẹra wọ lo jabọ lai lai le sama summa le sama aki gbogbo awa jẹmọ wa dake jade gbogbo agba laye aki wa pupo maudu wa to ni ona ni qodiyatu salati khalfa sharib al khamri wa mawqifu li ulama'i idajo to wa fun kikiun leyin omuti ati bo la won afa duo nbe kini mo kifu awon afa lori oro kikiun leyin imam sharibun yani alladhi yashrabu al khamra imam ti ba muti abi ka do ki o muti tori imam e muti ke ba muti sa le kiun leyin re inna imamata sharib al khamri حالة ذكره لا تصح بأي حال إن إمامة شارب الخمر إجا إمام إساجو كيرون أن توباتي موتي حالة ذكره ني كونديشن تي أو تيمبان بالو لا تصح بأي حال wọn ni kò bójú mu kò dára bí ayé alì ìkéyìí kọndíṣàn tí ì bá fẹ́ gbà wá jíjẹ́ ìmáàmù ẹni tó ti mutí ṣíṣe ìmáàmù fún ẹni tó ti mutí látẹ̀sí ú ẹni fi alì zakiri táìmù tó ti ń pa lọ́wọ́ àwọn àǹfààní látẹ̀sí ú bí ayé alì wọn ni látẹ̀sí ú bí ayé alì wọ́n ní kò bójú mu wà á mọ ìmàmàtò fi aláti sáàwìhì fàtàlàfàlẹ̀ ọ̀làmáwò fi òkìmí à orí ìmàmàtò fi aláti sáàwìhì jíjẹ́ ìmàmù rẹ̀ ṣíṣe ìmàmù rẹ̀ ní halatu sawi condition ti oju re ti bale to ti o si lopolo e mo faqtala bal ulama'u fi hukmi'a awon afa ni yapa enu ni bi idajo eleyin ni won panupo si bi ipe ko da rara kenin to ti muti kò sì máa mù bọ̀ wọ́n yapa ẹnu níbi pé ǹjẹ́ ẹni tó ti mu títa mọ̀ kó ti mu ti ṣùgbọ́n ojú rẹ̀ ti balẹ̀ ọtí ti kúrò lójú ẹ̀ ó ti kúrò lọ́pọlọ ẹ̀ wọ́n yapa ẹnu ǹjẹ́ àlè kírun lẹ́yìn àbálẹ̀ kírun lẹ́yìn ẹ̀ kọ́bùlà kó tó di pé ìdí ọkọ̀ wọnú mọ̀ọ́dún yẹn lọ ọtí fún rẹ̀ ọlọ́run haramu rẹ̀ bọ̀tàrímù rẹ̀ ṣíṣe ọtí léèwọ̀ gangan tàrímán ìstìdìrọ̀jíyàn ni ìṣe léèwọ̀ ọtí tọ́lọ́run tó sọ ọtí léèwọ̀ ìstìdìrọ̀jíyù ni ó mú wa lẹ́sẹsẹ ni kò gbégire lẹ́ẹ̀kan náà gùn nítorí pé gbàtà ànábì dé sọ́sílẹ̀m ànábì yóò bá ìwà mẹ́ta kan lọ́wọ́ àwọn lárúbáwá tí ìwà mẹ́ta yẹn tẹ́ kó òun ní ìwà tí ó ń gbádùn jù tó ṣe pé ẹni tí ó bá gbà lọ́wọ́ wọn ẹni yóò múra ọ̀sùlùbù dáwà ni ọlọ́run ní kànábì ó lò sọlọlọ́wọ́ alẹ́ ìwọ̀sọ̀lẹ́mọ̀ hanami bank ìwà mẹ́ta kan lọ́wọ́ àwọn ará mẹ́ka àwọn lárúbáwá ìwà mẹ́ta yìí aláwọ̀kọ́ alhamuru ọtí ọmọ mutí gan kódà àwọn sàábà náà mọ̀mutí tẹ́lẹ̀ torí pé hasnu kulu shay'in ibaha ìpìlẹ̀ gbogbo nǹkan yẹ́nyẹ́ ibaha ni ẹ̀tọ́ ló bá dé àyàfi tí nazu hadith àbí nazu quran tó bá wá fún
ni o to di ewo oti tetele in kankan o sele wo fun wa ipile gbogbo nkan yi ba ni latile sugbon gba ta tolorun fe ran nabi ise sallam sawon awon won yi anabi ba nkan meta lowo won ti won se alawoko alhamru won ma mu chika nabi to de elekeji afina agbere won ma sa sewo gan eleketa alkimar tete to lo to olohun haram re bo tariman istidrajiyan olohun se otilewo ati sina ati tete o se lewo bo istidraji yuni o n wale sese ni pele npele ni aya kankan wa fun olohun ni a'udhu billahi من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يسألونك عن الخمر والميزر كل فيهما اسم كبير ومنافع للناس الله نوى النبي صلى الله عليه وسلم أهو يوعباو هو عبيوني باوروتي أتي تتي صفوان إكبه في إما اسم كبير أشهل لا أشهل توتو بيم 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 جيجي وما نافي أم أتاوان فاني كان للناس فاوين أو سلوب دعوة بكوس كامو تانا بي دي يتوا في لي حرام بوكبون كان يفوان وني تلي ودا ولا ما بي أسيان لغا كان لوني لون توني چو جا مسلمي ني للارباوا tori pe an gangan be to se pe teyan ba mo bi o se ba won eyan so wo gangan tolorun ranse kinihun o tun wa jebi tori pe o afi ko mo uslubu dawa uslubu wade pe o se gboro kale fa won eyan ti won fe gbo ti won fi pada gba ti won pada se die nbe lo ko bi to won lenu wo to ba ya won ase gbogbo e o ka dawon ke fe di maka tani ka ni fowo si we pe awon tan tele olomodi na ti kan nu won ba wa to ba sa wa si maka to lohun fe ohun fe ma se kefe ri pada wa nabi fowo si we igbe ko si wala yo ma wole wa yo wa se kefe ri pada si fowo si we pe ninu awon tan be maka yi eni kankan o gbodo wole wa ba won ni madina ko lohun fe si islam fowo si we arabi fowo si we osu bidawa ni anabi mo pe tohun wa fowo si we yen awon tan fe gba na won ni para gba mo se bo lohun lo ran mo se tohun ba tin gbe n tolohun ran won kale yo mo ya won lopolo osu bidawa nu oti nbe nu ti laba wa kundun otutu se o se mo mo gba tutu je oti nbe nu ti laba wa kundun to se pe la ba fe rin gan tete in benu e sina in benu e anabi o sare gbegile pe koda olohun wa ni won abi olire ki bawo ni sina bawo lo ti bawo n tete yare ati oti so fun won pe ese to tobi nbe nbe o àmọ́ tún láǹfààní ó tún yá ayà mi ìtúndé ọlọ́nilá takrọ́bù fọláta wà á ń tún sùkára àtàtà aláàmù mọ́ta kùlùún ẹ má débi irun ẹ gbọ́dọ̀ kírun wà á ń tún sùkára tẹ̀sí ti mú títọ́ ti ń pa yín lọ́wọ́ alukura ni wibẹ nigba ti won lo n kirun ti won lo n ge kule ayo ale kafiru na won ni abudu ma tabuduna wala antum tabuduna ma abudu won ke oke pe yin ke feri o mi mo sin te yin sin ah lo n to ba ri be e bo se koda ikan to abun si kan na sahaba
كنا نصوابا خمسة أمس أتيم موتى تقص أبغى سابا النبي صلى الله عليه وسلم وما موتى تلي كي تهدي مو يتودي أمس أتيم موتى أو موتى يعنى حتى ربي ده كم وان قدر هو يكوي تيوان ذكر أو هو النبي لو أو كوني يدوبو بتوان أكبر من لا روك أنتو ويني يوني إيه وندانا وهم يبغى لنا تين سكون وندانا النبي لو تين أمسا وني يكبر دي إني في بيوه ti am san so ko ndo anabi lo mo ni ki o ko wele na ki to wonu mo du yen lo ni o because Allah harama khamru lo to bo tahriman istidrajiyan o nse le wo die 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 o ko wi ni bi o ke pe yasalunaka anil khamri wo bi wa bi o ni po ti wa nabi so wal maizir ati tete so fun won pe fi ima izimun kabirun ese toto bi nbembe sugba wa manafi only nurse afani na to nbe o tun ya olohun tun fe mu aya mi wa lati so pe o ti oda oni la takrabu salata wa antum sukara he ma lo kirun mo te si ti mu ti yo te ti wi ku wi hatta ta'lamu ma taqulun ejẹ koju yin o wale ke ri pe e mo nte nwi ibi mamu rara lohun yin lo o ibi mamu rara eyin te nse wa si ona te mo gba bawon yan soro lohun ko wa yi ibi mamu rara lohun yin lo ibi mamu rara lohun yin lo o to ya aya mi tunde قال يا ايها الذين امنوا انما الخمر والميزر والانصاب والاسلام رجس من عمل الشيطان فاجتنبوه اللهم لي اوتي تته اتي انصاب تته تمام سجود استا اتي اسلام يتمام ففهم رجس اللهم لغبني من عمل الشيطان اغبين غنغان لو بي اغبين غنغان لو بي من عمل الشيطان يشيشو ني فاجتنبو ايا جنسي او ايا تنفو حرام او تي غنغان اتي تتي الخمر اتي بتريون نجازون وزنبم ان كمجي نيمبن بي اتي ala oko egbin ni gangan to lo npe sambun ni ese tun wa ni toro ni oni ijiya oni jerima al haram sini tama ko nkan ni ewo pe kini ewo ni o ma yusabu tarikuhu en to ba fi nkan ta se lewo le ti o ba se ba se pe lewo un yusab won fun lesan pe ko mu la da pe ah ani kini yo da o si ba wa pe ni ti o da olohun fun lesson wa yo aqab fa'iluhu ama en to ba fi le se won je niya o tumo si pe iya nbe fe en to ba moti penalty nbe fe en to ba muti penalty oti o wa yo je 60 blala 60 blala ni oje penalty renu won o si ni gba anabi lo wi o won o si ni gba irun e oloti fun 40 days awon ba ya pe anu ni sibe but won o gbe hadith yen ko nbe yin tan wi ni pe o da yo ma kirun because dada ni run fun 40 days yen yo ma kirun lo ama ko ni ni ladarun awon afa kan ya pe anu won ni yo ni ladarun ko ni ni pe ni ati yo ni pe ati ko ni ni penalty ni anabi lo wi hadith so he e ba muti 40 days ni o ni olohun fi ni gbarun re mo yo ma kirun won o bi la ko ma kirun nitori pe dede wajibi ni irun wajibi ni irun bi o tun kirun o tun daran bo ba ti kirun ko ni lada
awa wa pin lori eleyin awon kan ni pe yo ni lada koni ni to dede nto ye ko ni awon kan ni koni ni rara fogoji ojo ni in to ba ti ni penalty haram ni ewo ni nkan e pe kini yi o ti ni penalty haram ni olorun fun re gan lo ti haram re fun direct al khamru najazun wa zambun najazun wa zambun egbigangan ele gbe mi ni ko jankan bi nisin yi pe en ti oti ti ba nbe lara so re nko idajo re ni en to ti ba nbe lara so re tori ko to kirun ko fo ti o ba ri ko to kirun o ti kirun to wa ri pe ah o ti da so so yi ko ni darun pada mo bo to ba fi le ri pe o ti ni nbe lara so mi yi ko to kirun o wa kirun be be na ko yen ko ni ni je se bo kasi un la so ni ko ni run yo lo tunu ki to ba fi le ri pe egbin ni lara so un yi so ke najasu o yato khabasu o yato egbin tin jade latara oto egbin to yi lara oto ti eyan ba ri pe o tin be lara so un to da si ni aso to ti ri ko to kirun awon fa ni ko lo fo ko kan fo ko be dede be unna no kan fo kan bi ni yo gele Allah akbar ko ma kirun lo to ba fi wa kirun tan ko to ri la yu'idu salata ko ni darun yen pada mo ko ni tun yen ki ama to ba le ri pe o ti ni lara ohun yi to wa lo kirun lo ti o wo ri pe ko ni mini na sebo gan da si aso hun na ni ko nirun e woni oti al haram sini ma yusabu tarikuhu wa yu'aqabu fa'iluhu yin tan pe ni ewo ohun na ni to se pe teyan o ba de be won o san lesan re amo to ba ile se yo jiya re iya ewu penalty to wa 41 yo je 60 blala leyin ye ogoji ojo koni gbala darun oro wa pin sibe hun awon kan ni lada re oni pe ni wo si tun bi re ko ma kirun e wa ja para si oju ke o pada idajo ti o nbe fun eni te ba kirun qadiyatu salati خلف شارب الخمر وموقف العلماء ايدايو تو وا فون كيكيرون لين ين تو تي موتي اتي بولا وان فا دو سي نبه وني ان امام تشارب الخمر حال تذكر لا تسيء باي آل ديجا امام وموتي ان تو تي موتي يو كو وا لون في كيرون فون وا ديجا امام ري لا تسيء oni ko da bi aje ali eyi keyi yo wu ti ba je ninu se se ti eyan ba wa mo ti ni mu o ajiri to mo ti ni mu o ataro in ti je kankan wa feel pe mu ebi ti npa mi so ti se pe ene ka lo ni ki ma je won top e deje inna imamata sharib al khamr hala tazakri la tasiu bi ay al kudarara yi ke yi condition ti ba je en to ba ti en ba je omu ti a gbodo je ko ba a gbodo je ko sasaju fun wa
وأما إمامته في آلتي زاوي أوري هم فواني كي تبا توا ديكو أوجورة توالة أنكو توجورة باوالة توجورة إن توتي موتي باوالة توتي تكو لاراري سولي كيرون فوانغ بانا هم فاني فاكتلف العلماء في حكمها awon fa wa ya penu sira won ni bi dajo eleyin pe eh se o le kirun fun wa ti oju re ti wale awon kan ni ko le ki ara awon kan ni yo ki wa dhaaba ila al qawl al awwal al jumhur awon ijo kan awon lo bi bolohun la oko yi pe o le ki tojo ba ti wale وذهب الى فاني الحنابله اوان جما امام عمرو بن انبل اوان لو سي بي غلوهن الكيجي بي اوجو واله او اوجو واله او تو با تي فيلي موتي كو لي سيمو فون واما ولا شك ان الاولى عدم الصلاه خلفه ان امكن won ni ko si emeji pe alawoko ta ni awon fa follow yen yi pe won so pe boya toju ba toju le ba ti wale tan a le kirun si a le kirun leyin re won wala shaka adamu salati alfau ayini kirun leyin re na iya mu kana zalika to ba rorun pe o le mo kirun leyin e to go le mo rorun gba mi in so di fun yin an ba ni koda boju e wale na koda boju re wale na se n gbo koda boju en to mu ti wale na to ba ro olorun to ri pe ko ni di wahala to ba kirun leyin e fa yin kan yani o le lo kirun bo mi ko ma kirun leyin yin ru e ba mo se o ga ni oro e pe si meji awon kan ni pe eni to mu ti bi ayi ali la tasiu yani as-salatu khalfahu a godo kiun leyin ama toju re ba ti wa wale nko awon fa wa pin be hun awon kan ni toju e ba ti wale ale kiun leyin re awon kan ni o wale ko wale o ale kiun leyin re awon kan wa wi pe wala shakka an al-ula ko sita bi sugbe pe alagoko ni ta ko wi hun na ipe to ju re ba ti wale won ale kiun leyin ehun na la shakka an al-ula adamu salati khalfahu kama kiun leyin e iya mu kana salika to ba rorun fun wa lati mo kiun leyin e lagojuwe adugbo yi ni won gbe eni to si fe kiun leyin to je mo mu bi imuti lo to ju re ti wale oju re ti wale ko so ti lara re mo sugbon o wa ri pe o le ko wo ko kiun leyin re ti mo sa si ni ba nbe n to si bi lo kirun be bo to wa ri pe mo sa ti jina to ma rin ni bi won na wa ko to debe abi ogbon seju ko to le ti won si ti kirun tan ti o ba ro eyin ko wa mu kananu kiun leyin e wa in kana adamu salati qalbahu sayuaddi ila mafsadatin akbari ba je pe aini kiun leyin re yi sayu addi ila mafsadatin akbarin ti o ba gara di wahala la la kan ti o di pe eh la ba ja won ni gba ta kirun won ni ko kirun leyin mi ti o pada di wahala la la kan ka zawji bi oko ma zawja ti pelu yawo e bi ki yàwó rí pé ọkọ òun ọmú tí ni kó wá lóhùn ní kíhùn lẹyìn ọkọ òun ó lè di wàhálà ìyàwó yẹn ò ní rí lé gbé mọ tàbí ọmọ àti bàbá ọmọ ni pé abu òun ọmú tí ni wá lóhùn ní kíhùn lẹyìn rẹ bàbá wa padà mọ pọmọ òun ò kíhùn lẹyìn òun tó bá rí pé ó lè di wàhálà tóhùn ò ní jọmọ gidi mọ lọdọ bá òun kó kíhùn lẹyìn ẹ فالصلاه حينئذ صيئه فالصلاه حينئذ صيئه irun re nigba na o da leyin iru eni be
to ba ri pe ohun o le ri bi ye abi magaji ile oba ilu apase kasa to se pe to ba ri pe wo kiun leyin hun o le di wahala lala to wa ni gbadun aye re mo awon fa ni ko try ko kiun leyin re to ba ri be to ba fi wa kiun leyin re be fa salatu ka sahiha hina hizin irun re dangba na yakul ibn bas fi fatawa baba wa ibn bas odi allah ta'ala yelo ba ke won nu fatawa won rakmu 127 woni tasi usolatu khalfa sharibil khamri woni kikin leyin yen tin muti won lo da irun re balance iza kana musliman teni yen ba ti je muslimi fi asahil qawli loro to wa pa indal ulama o da wa fa lakin shugban iza tayazzarati salatu jama'atan fil mazajid khalfa man huwa khairun minhu fa huwa aula wa akhwatu shugban ti ati kirun bo mi ba rorun fun o ta ko relomi to daju mamu yen lo to won e muti to je yan daada ti e muti baba wa bun bas won ni yun da iza tayazzarati salatu jama'atan fil masajid khalfa man huwa khairun minhu to bari ibi to ti le kijan ma mi to ti le kijan ma mi to kijan ma mi leyin eni to wa khairun minhu to un beta imamu sharibun ye fa huwa awla wa ahawatu un lo daju eke won so ni meji ni to ba ti re ni elomi to le kiun leyin re kiun leyin omu ti una e gba be adan o dorun bi kan yinu adururatu to bi ul masura condition le mu yan gba nti won se lewo 1 to ri pe ko le di wahala ha won ni babalagbeja won ni ko kiun leyin mi mo yo ri mo fun jo meje yo ko laye to fi wa ku kiun leyin re o kiun leyin re o won ba ti yin mo mu ti kan ladugo tin mu titin lo bi apalo te tin ka mo be te ba ti ri e kiun leyin to ba gbon ke yo po kiun leyin re o ba fi to ba fi le fi siru kan ba ti e je o kuku ago ni o so ngbo awon se ri agan na dajo un be pe to iya mu kana wani lamu yumkin ko ilamu yumkin to ba rorun won ni ko lo kiun lo mo mu mi to ba we bo rorun o le di fawodo o le di ariwo le di wahala kiun leyin re won ni fa salatuka hina izin sa'iatun fa salatuka hina izin sa'iatun inu red danga na e ya to mo so mi awon ni la khilafa bain al fuqaha'i fi qira'ati salati khalf al fasiki kasani aw sharib al khamri won ni ko sifanfa laarin awon fuka wa awon afo ni mimo fi qira'ati salati khalf al fasiki ni bi ke won ko ka kirun leyin po ki won ko kakirun leyin po ki awon afa ko kakirun la khilafa ko si fan fan be nibi pe awon afa ko kakirun leyin po ki bi awon tani kafani afani onisini alagbere awon sharibil khamri abi eni ti mo moti wasaibil bid'ati abeni ti ma nda won adadale ranran ti o sinu esin kale ko si apa enu ni bi pe awon afa ko makiruni awon afa ko ye agboro kiun leyin re walakinahum subhanahu wa ta'ala ikhtalafu fi sihati fi sihati ala qawlain awon afa won wa yapa enu ni bi sihatu re
dida irun leyin iru re pe se irun da sa le kirun leyin iru re se irun ta ba ki da alaka ulein oro meji lo waye nbe aduhuma won ni albutlan mutlaqan sawa an kana fisku muta'alliqan bis-salati aw bi jarahati ka shurbi al-khamri wa fina ala ko ni albutlan won ni ko darara mutlaqan sawa an kana fisku muta'alliqan bis-salati boya fisku re ijapo ki re boya irun boya ibi irun ni o ti gbepo ki re boya bi ko mo kirun boya ko mo komo kefata lori irun iwa fisiku na be so yen o tan ba ni fisiku yen o ta alaka bi so lati boya ni yen o le be o so ke eh won le kirun la ke batia abi komo ke batia pe alhamdulillah rabbil alamin arhamar rahim allah akbar eta ko fisiku nu boya iwa randan re boya o lo ropo mo irun kiki gagagagan fura re boya irun gagagagan ta la ve ki gagagan boya ibi irun gan lo yo lori ibusi abi ko ni eh ayila tohun meji ni ohun ki merin abi ko ni eh ayila tohun fatia lo vi ke ki ala oko ohun si ki na pe leyin re ibiraga le keji ohun ni ki ba dara ra ina tan lo ohun oke oke awon elele bu pa aye so to ba ke fisiku re iye iya po ki re ibi irun gangan lo ya po ki yen si awon fa ni sawa'un kana fisku muta'alliqan bis-salat boya mo ma ma fo be wele wele ko le mo yi awon ti won okeu pe kinan pe fisiku kayan ka di kayan ka decide pe ohun la be se kini kan ti o be sin mu ko ye pe ori ibu to be se hun ara run gangan gangan ta la be kile yire gangan gangan ni ori buruku hun wa afa ni muta'alliqan bis-salati boya o kini iwa dan re won ro marun won ni agodo kiun leyin a o bijara ti iba ma je bi run gangan ko je bijara boya ogbe o ni ogbe kan lara ti gangan ko to ni irun o to le yan to be kirun boya ohun gangan gangan lo ni ogbe hun ke se ibi irun lo ti ni problem i o ni agbako yen o ni problem yen latodo ara re gangan gangan to pe eyan le ni problem fun ara re ko ma ni latara esin afa ni ati pe o jara esin lo ti ni ni gege bi ti mu ra ko pe eyan kirun ko ki ba ti a abi o ni ohun kina ohun ki ba jara nibi irun meja koko ohun ki ba ti a meja keji na ohun ki ba ti a to ba je pe ke se bi irun lo ti ni nko won ni awo bi jara atin abi lati bi ogbe kan to je ti ara ti gangan iru ogbe wo kasuri bil khamuri wa thina bi pe boya muti abi se sina ko ni problem ni bi irun abi amo oni ni bi oti mumu abi sina afa kan ni albuslan mutlaqan iba je bi irun lo tin problem ni iba je ke muti ni agboro kiun leyin re sa ko ti meji en to ni fisiku fisiku dini kasolati fisiku dini idepo ki tesin bi ko ma so wa dan dan bi oro run tabi ko je pe fisiku ti jarati ni ti ogbe iru ogbe wo bi mumuti abi sina ati kini ati keji en ba fi le ni anfani agboro kiun leyin awon kan wa thani ala keji at-tafriqu baina man kana fisku muta'alliqan bis-salat katariki rukinin aw sharitin min shurutiha fatabtulu at-tafriqu siso pinya baina man kana fisku muta'alliqan laarin en to je fisku ijapo ki ti e muta'alliqan bis-salati toro marun katariki bibi fide rukinun origun kan aw katariki yani rukinun rukinin aw
يعني شرط من شروطها ابي كافي مجمو كاله نو مجمو فتبتل تيرو اباجمو لو وبين من كان فيزيكو متعلق بجاريه اتلا رين تو سيبي فيزيكو تيتي بجاريه اتني اوغبه aranoni bi mumuti abi sesina fala tabutulu won ni eleyun irun irun ba jeleyin re ti en ba kirun leyin eni te pe fisiku jaria loni awon kan so pe latabutulu irun o baje bo to ba kirun leyin te pe fisiku dini loni irun ti baje awon kan ni ati fisiku dini ati fisiku jaria koda ka kirun leyin ru eni be لأن كل من صاعت صلاته لنفسه صاعت لغيره أن تيرون رباتي دا فنرا ري تنكي توبا كيرون فنرا ري وين دا فنرا ري صاعت لغيره او دا فلو مينان وهذا هو الارجاو وان إلي ونلو بوريجو بما روى البخاري أن بنا عمر كان يصلي خلف الأجاج bunu umaru ablabu umaru won ni ma kin le hajjaj ajaju yi ninu awon poki nla ni sugbon o je oloro iyan nla ninu ilu o wa je n to buru gan o ki to maligo ma kin leyin re o le di wahala iyan kin leyin re warawa muslimun anna aba sa'id al-khudri won ni muslim o ga oke aba sa'id al-khudri صلى ألف مروان بن حكم وهو فاسق صالم هنا يعني بابا يدان بني حجاج يا فاسق صالم على بوس لاني ودي ران كيو لين جيجي كتو تو با لو كيو لين او لي كان با اون او لي ني هون لا لادوغو هو تو با هو تو با دي بي لو سدو امام كان تو سي بي تو با ني كو jagba e to re pe e le kirun fun wa mo ti o fun ojo meje to wa lo ku ma kirun jeje re leyin re dorurinu iru e mo so le kan ohun mo mu wa fun o yi hajjaj hajjaj won ni baba wa won ni bunu umar bunu umara kana yusalli khalfa dajjaj yani dajjaj iman kirun yi hajjaj hajjaj ye fasikun salimun فازكم صالمون توغي جديني توغي لا توغي برومو ناني حجاجو ين وزن جالا بوسي عمرو انسي مانكيو لين ري سوابلا بول عمرو يبرا ناتوني ما مسلم باقوة ابو سعيد الخدري ونا يزولي خلف مروان بن حكم يمانكيو لين مروان بن حكم tona je were baun ima kiun leyin re salata le yidi irun odun en ba ti oni gidi kan ni to ba ju ye ni lo baba la pe o o won so ke ah ile ga gidi kan oni gba o la le jamo ni so o sin lohun baun o gonu o ba ti bi lohun do imam to ma pe o le wa wa la se ole sinu aye ma ma kiun leyin re awon kan wa o kan ma ki o ma kirun leyin won ni nitori pe o mo pe firona aye ni won firona aye ni won to ba lo be so pe o ni gba o ni eh iwo lo run ki irun ti wo da bi o ti da irun re to mo kiun ma lo ki lorun wala o lo ki lorun nanu o lo ki lorun nanu tori o ti gosesin e ba ti gosesin so o so ngbon ta lo nisin awon tan ya were ni o hajaju ohun orifo won o ti baba yen ki leyin re won o awon were gan fasikun so limu were gidi to yaranti so wa salla bun mas'ud khalf al walid wa kana yashrubu al khamra abla bun mas'ud ohun na ma ki leyin walidu walidu yi ni شارب الخمر ني إما مو أغباكو أتي والصلاة خلف الفاسق بجارية صريحة مع الكراهة
egbo idajo awon afa kikirun leyin fasi kipo ki eyan togi eyan agbako eyan omuti bo bijari atini fasi kun bijari atini o je po ki eyan pelu jari atuni ogbe body tara re ni kese ogbe kese pe esin in ke fati alaye fati lori irun gbogbo orun se lo ni se ntele ko da ti e so pe o nfe da se o nkeun normal ikan muti ni e be ni fasikun jari atun leleyun ko ki ni but igbesi aye ara re ni ngbaje in muti won ni iru irun be so I atun amma o mal karati ni inu yen da bo mal karani akoru e ni to ba ro iya ti kimi nibo mi lo ki amo ba gbe o ba to ba ni ko darun ki leyin re o salamo tan o wa gbenun na ro mo dara si leyin salamo ji ti e njo kini njo ke ta yan oga o nro pe gba ta won ti salamo talana la won leyin bi darun ti won kini o ni ah mo nba oko o o lohun ni ki leyin ni o ki ma se fun o le mo muti emi e lo pe wa ngbo be ni enu ba ba re gba to wi un mo si fun onjo meje mo ko lo si kini ko le kan ni ko lu kan to wole ni sin mal kara but ti o ba lo option kuma kin re lo walidu tanaki walidu bunu akabata walidu bunu akabata bunu abi muhaiti muaiti sharibul khamri ni ama were ni wa fi maratin salla as-subu salla as-subha bil musallin arba rak'atin fajallada usman bunu affan ala dhalika walidu bunu akabata bunu abi muaiti en kanin jebe sharibul khamri ni imam moti gan wa bi maratin salla subha bil musallin arba rak'atin o ki irun asuba ko la tan kirun won ti wa ri goti yo gan wajal fajallada usman ibn affan ala zalik subur affan onani blala onan 60 blala titumo so pe latojo anabi na tin dase ri afawon eyan penalty otinu penalty kanun penalty oti alawo kon ni ke won na blala usman ibn affan radhiyallahu ta'ala anhu hadu sahabat rasulullah sallallahu alaihi wasallam ikannu awon sahabe ali muhammad sallam onna baba yen onna ni blala onna blala onna blala pe o ti muti wa kirun penalty akoko nu yo je 60 blala leyen na 40 days ni won ofini gba irun re ni ofini ni ladarun ko si goro ma kirun mo ti wi le kan pe awon fa kan wa pe lada re o ma wa ama ko ni wa pe lago ju ebi kan ni won fun yan ni 100 lada kan ma wa fun ni 30 me te le mo pe o ti o da qal al qurtubi aba kuntu bi sofi tafsiri e ninu tafsiri won elowo sofwa 326 wa amma al fasiku bi jawari kafani en ba je poki pelu jawari hire bi onishina wa sharibil khamri wa nawi dhalika atenti ma muti ati ntoyo be lo nu awon ese faqtalaba al mazhabu al maliki awon followers maliki won ya penu fi ni bi roro yi ko fa qala ibn habib oni man salla waraa man shariba al khamra fa innahu yu'idu abadan atiman baba yen ni en to ba kirun leyin yen ni ti o ti mu ti yo fa innahu eni be yu'idu yo darun yen pada yo tun yen ki abadan hatiman nitoran yan yo dapa lai ni ma to ba kiun leyin yan to ti mu ti yo ma dapa la be na ni yo so ma tun yan ki
إلا أيافي أن يكون الوالي الذي يؤدي إليه الطاعة فلا إعادة على من صلى خلفه أفي تو با جي بي بي والي بي أولوري إلي بي أولوري إلو بي غوفنر بي أوبا بي ألاشي بي مغاجي إلي بي أوكو أنتو ما بي دي دانكو تلي to ba ni ko tunun ki yo di wahala to ba fi le get ko tunun ki e le fa wahala si o si le tara wahala yen di oni problem woni to ba ri be ngba na fala i'adata ala man salla al-fa'u en to ba ki un leyin ru eni be ko ni darun pada ba te pe asaju le ni illa an yakuna inaydin zakirana aya fi to ba je pe nigba to fe kirun fun yin o wa the crown ohun tin ta gege ti o mo tin so mo won ni ru eni be e gboro kiun leyin but so pe aya olohun lo gbe yin wa la takrabu salata wa antum sukara to ba wa je pe sakranu lo wa ngba yen o tin pa ti o mo tin wi amo to ti mu titan toju e ti ya te ba ri pe e lanfani e le ri bi se e le rona gbegba lati so pe e be lo danu ti yin kimbo mi ti o get yin ti o ari pe e se nitori pe ohun mu ti le fi kiun leyin hun te wa be problem e fi le e kinun yin ohun lo lese qala hu oni man man lakitu min azar malikin faqala al-qurtubi fala yu'amman fala فلا يا امن فاجر برا وني بي ان تو لا يا امن هولي سمام او فاجر ايان ايان بروكو اوموتي كولي سمام فون برا ايان ري فلا يا امن فاجر برا ايان بروكو هولي سمام فيان ري الا ان يكون سا سلطان abi to ba je pe boya oba ni oba ilu ni to ari igbodo winu ipomo bale e fi le saye re e kinun leyin re e fa wo re lolorun lowo iza malikun lam yakum zahiba fadau fadaulatu zahiba afa lo ko be ke iza malikun lam yakum zahiba فداو فداو لا تهوز عيبا إذا مالكم لم يكن زايبا فداو فداو لا تهوز عيبا فداو فداو لا تهوز عيبا فداو لا تهوز عيبا تنورو بدا لو إذا مالكم لم يكن زايبا gbogbo to ba je apase ile izama alikun lam yakun zahiba en to ba je olori ile lam yakun zahiba ko je ni tin se daada sawun eyan in lo agbara bo ti to so ke te ba ni ke challenge lori wa tin wu o le pa yin danu abi ko gba dawo kan sunu aye yin te mo ran fadau an ba ni e vi le fadau la tu zahiba asiko laare o pada lo njo kan sani o ku laye ibi to joko siun to n fi n pere lori ile lo niun iba won kan ni won lo tele e fi le won o ko nbe eni to ba je ileri ibu te ri ye le te ri pe le to je pe oro yin o gboro mo gba waju e fi le fadau la tu zahiba tenor o pada lo iba won egbere nku abi se ko rawon egbere ton nku ni eh won o ku fadau fadau la tu zahiba hafile e je ko mo ba ntin baje lo obo firaku tin se kan mo gbora won ye ka ku mo ki ka ku mo ja e mo oya gbe mo daru ma se lo fadau la tu zahiba o se digba kan ni njo to ba su olohun yo pa na re
won la gbodo kirun leyin eni ti ba mu ti o ma to ba je pe were ni were gidi to ri bi pe si won ni o kirun leyin re o so gbo won ni eyin ni kirun leyin saribu ah to ba le ba ti e je to mo pe o le run o kirun leyin re ma je o mo ko mo hun ma fowo le ran fun fala ya umanna fajirun barron olori ibu o le kirun fe yan re illa an yakuna sasuli toni afi to ba je olola kan olola to je lori ibu en to je pe ohun lo ga ohun la saju ohun le agbale kan ohun la gba adugbo kan ohun ni won fi jo je gagale yin lori fi le o kiun leyin re o اختلفت المذاهب الفقهية في الصلاة خلف الفاسق كوكوشا هاني هاو مذيابي كوكا وجونا كوكا وني يقاينو نيكبا كيكيرون لاي كوكينيا كوكينيا بيتاني كشاري بيلا خاموري بياني تيم موتي على مذهبين لوري يوجوك وجوك مانا ميجي المذهب الاول انا كوكون بي الجواز ما الكراهتي وان لا سيله تو با الكيرون لين ري بو ما الكراهني بيلو با كوني يعني غو تو با لوبشن مي تو با لوبشن مي تو با ني اني اوبشن تو لي با كيرون مي لاي ني كيرون لين ري لولو تي اوني دي والا المالكيه awon followers maliki zaabu ila jawasi salati khalfa alfasiki ka sharib alkhamri mal qiraati awon followers maliki zaabu ila jawasi salati khalfa alfasik awon ni o leto awon se leto keyan kirun leyin fasiku poki poki bi tani كشاري بالخاموري بينتي موتي شوغان او مال كاراتي ني بيلو كاكو ني سيغان في كوما يسي وان في كوما كيكو يسي اكو شوغان انتي او لوبشن تو سي بي بو ساسي بي تو تي كينو كو تو دي بو لو ديبي رن تي لو تابي ني تو في ما كيون لين ري يي هي ويري ني او لي باتي اجي كيرون ري جيجي في له فال الله لو وهو مذهب جمهور الفقهاء اللي تاوي ني اوجو انا تي اپاپو اوان افا اوني ميمو تي وان پاو پو لي لوري پي كا ما سي تا با تي تي مام با كنيكان تيس مو كومو تي ني تو سي جابي الانرون لولا مو ياري اي فيله اجي اوجي اي ما كيو لين ري بي نا بو تي غانو اوا مي ني كيو لين ري او oh no problem o to si mo pe ohun la gba ile kan wa no problem fa iza sallam muslimun woni ti muslim ba kirun khalifa fasikin leyin poki eyan bu eyan bi na ke fasiku so ati salatu irun re da wala yu'idu kudanyin dahun pada koni tunki wa anna hu yajusu li iktidau bima shaida asha adataini won lo to keyan ko se pelu eni to se pe yashadu bima shaida yani asha adataini eni to gba eri mejeji gbo ashadu an la ilaha illallah gbo en ti o ba se le wi be jade lenu to wi be jade lenu to si gba be lokan wa ashadu anna muhammadan abduhu wa rasulu to si so pe ohun se ri pe anabi o eru olohun ni ojise re ni o gba ko ohun gba pe olohun o ko se nikan ta le se leyin re o embassy le gbe lenu won ni kiun leyin e to die lobse lati ma kiun to ba lo ni kiun e fa wahala fal hanafiya awon ti malikiya niyan fal hanafiya awon followers ti hanafiya no won ayimma tani awon mamu tani kolu kila won wi won ni yesilu li fasiku
كشاري بيل خاموري وقالي يسلو للي إمامة دفل جملاتي كل آكل مسلمي واني فاسكو انتو باجاوي ودى كو كينو فو شاري بيل خاموري يلو كي ويري كو كينو فو ويري ولوتي كو كينو فولوتي اكبه وقالي يسلو للي إمامة دفل جملاتي ودى فو لاتي جمامو كل عاقل مسلمي بوغبن تو اج اون لا كاي تو دج مسلمي اولي جمامو فدخل في ذلك المسلم الفاسق ني بي بي ان تو اج اون لا كاي يي تو دج مسلمي يي تي شريا ني اولي جمامو يي يبي ني مسلم فاسق نا تي ولي او تو مسي بي اوفي تو دي ان تو تي مو ايي غبا مسلم مسلم عاقل مسلم توجون لا كاي تو في لجمامو هذا كان مسلم منفازق هنا لجمامو شريعة سوك بي انتو بها جمامو كو جام ان يكون مسلما عاقلا مسلم عاقل انتو جام مسلم تو لا كاي تو لوبا تو تيوري اك بي تيو ياويري تو تبالاقا تو تمنتين شي wani nto wa ti wa mu ri be a je pe muslim fasiku na al muslim al fasik ona le jamamu wal mu'tamadu inda al malikiya e yi tan wa gbara le o da wa maliki oni pe anna salata wani irun tasihu won lo da ibe o da ma o mal qira'ati ni pelu pa ko na ni irun yen da sugbon makiru ni ki a ki ore irun eni be nkan ta ko ni sugbon ta ba option ki a ki run wa mal qira'ati khalf al fasiki fisqan amaliyan pelu ki ko won ko pe ka ki run leyin fasiki ni fisiku ise pokiti ise gan sam kafani bi eni tin se sina wa sharibi khamuri ateni tin moti amma shafi'iyya odi masabe lekeji ta dajo won awon malikiya won ti wichi won awon hanafiya won ti wichi won awon masabe shafi'iyya baba al-imam shafi'i wan amma shafi'iyya فأجاسوا الصلاة وراء الإمام الفاسق مع القراءة بقوم في قراءة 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 سناني واني أجاسوا الصلاة وانا والصلاة تقوي على كيرو وراء الإمام الفاسق لأي إمام تجاك بوكي إمام توقي مع القراءة بلو باكو آفه ولكنهم شبه وانا قالوا واني إن محل قراءة إمامة الفاسق إنما هي لغير الفاسق أما إذا كان الإمام فاسقا مثل الإمام فلا قراءة ما لم يكن فسق الإمام أفخش من فسق المأموم أبا الإمام شافعي ezun mo dan tun wi baba ni pe ajaza salata ajasu as-salata wara al-imam al-fasiq won ni pe alekirun leyin imam fasiku imam poki imam oniwa bu tin muti mal kara sugba ko koda walakinahu qalu ama so ko ni inna ma alla qira'ati imam al-fasiq kiko aye to wa fun kiko imam fasiki aye kiko imam fasiki pe imam to ba je oniwa bu to ba ni kiko ta ko yen inama iya le geiri fasiki ni o ako fe nti ohun e se fasiku ni o ako ki imam fasiku ko kirun fun eni ti ki se fasiku akoki imamu ti o da
ko kirun fe ni ti ohun da ni o imamu ti o da ako keni to da ko kirun leyin re ni o abi ako ki imamu ti o da imamu ti muti ako ko kirun fe ni ti o muti ni o nta awon win ti wonu woni amma iza kana li mamumu fasikon to wa pe mamumu na awon janmo masala si jama ti o kirun leyin mamumu na pe mamumu ero eyin mamumu iza kana fasikon misdali imami to won na ba je aro to ba je omu ti bi mamumu imamu re falakaratun lakaratu ko si kiko nbe won le kirun fura won ma lamu yakun physical imami afwaju min physical mamumi jo ba ti je pe ijeleri ibu imamu ije omu ti imamu o buruju ije omu ti mamumu lo koda won tun bo ti pe en to ba tun je mamumu to ba tun je were gan to hun mo ti gan to hun tun le se were o le bobi sun lo ko mo ki ti o ni sara la to lo kirun be won ni awura wonu were ri were ti imamu omu ti ba kirun fomu ti o da المذهب الثاني عدم الجواز مطلقا مذهب ولا كجي واني مو سلتو بايا بايا ذهب الانابلة الى عدم جواز الصلاة خلف الفازق مطلقا اوا مذهب الامام الانبلي عمر بن انبل اوا انابلة اواني اوا سلتو انت اوا كي يكيرون لي امام فازقو مامو تي مان سيون دان دغاغي تي مان موتي مطلقن وقالوا وان لا تسيو امام تفازق مطلقن كفاني وان كو دا تو جيجا امام فازقو بوكي ايان اني تي مان وو ان دان دان كفاني او بالي اسو او لي بامبي كان لي مان غبا اون بي لوتيلي مان موتي مان روتي والي roti sinu kini awon kan ti won ni mo ko ti ni nbe wa yani afani wa sharib al khamr sawaun kana fizikuhu itiqaliyan am amaliyan boya ijago kirehun inu aniyan lo ti je ni abi se ni se jade wa sawaun a'lana fizikuhu am akhfahu bakkanani بويا او gbe fisiku e jade ni abo nse npamo nse ninu ni abo gbe jade ko a godo ki o leyin re awon hanabila awon ni won so be ki wa ni jerimo to wa fun eni ti o ba moti awon wo na ti muti ti won lu ri ti won fun je ti won ni jerimo ri elu ogo olohun abi tali a pada tun gbewa awi akola tun gbewa bi kurati lahi taala mo kwaja kan tebe le kan mo ti dahun re pe ti o ti ba nbe lara so ti yan bi kirun en ta na fa wi ni pe en to ba ri o ti tori ge najasu na ni egbin ni na ni o ti je te yan ba ri ni bi aso re ko to di ko wo ri irun lo guzila mahaluha ka fo bi be un gangan ka ma kirun wa lo teyin o ba ri teyin o ba ri ko to di pe dori irun o ti kirun tan ko to di pe o ti da si hun lara eru eni yen la yu'idu salata ko ni tunu yen ki irun ti lonu o ti kiyan nu to ba wa je pe o ri o wa kirun be taamudan to mo mo kirun be yo tunun yen ki nitori pe egbin ni oti ere ki gugu ate kan tan dajo pe ale kirun leyin won won ni mal kara gugu awon ayi mo npata won ni mal kara mal kara mal kara ki wa mo ko ka kirun leyin re won ko ka kirun leyin re won ko ka kirun leyin re koda won je pe gbe ta ba ri bi ta le kirun ti o yin amukana to ba rorun lati kirun bo mi leyin mamu mi ti o ni da wahala kale
bi ki awo lo kiun leyin imamu mi to je pe oko re na ni mo mo dara si won amo ori popo won mo ti to ko ba fi le mo ti o ni da wa la re laarin won to ko re won ni ko lo kiun mo mi iya mu kana wa in lam yumkin jo ba rorun fun ati kiun mo mi to da wa la le to wa di pe oko ko yawo la bi to mo na abi to di wa la laarin won ge iwo yawo mi lo wa kiun leyin mi he wa nkun mi lori bu fawon eyan oni kiru yawo ba yawo ba nko ya kiun jeje to ba je pe mo gaji ile ni abo ba lu abalase aba afa afa ji muti ta won mo ki o mo pe afa won muti be won je lo na ni haleluya mi no e le kiun na afa yo ta ba wa mo ki o mo ki won o ki o leyin won tori ko won muti to ba le da won la le oni ko ki o leyin jeje ese re orun re lo wa ama tan ba ni ati kirun ti e loto ba waye fun o to ba rorun fun o jare kirun re loto leyin mamu mi ti o ni da wahala kale ama to ba le da wahala kale awon se dia ni kirun leyin re yi kirun leyin re hun mal karati ni pelu pe won ko makiru ninu esisi ni ah ogun eyan afa ti mo ti so ri so won ni won kon kankan to ta ba se ko le mu wa wona sugbon ta ba se agbalada elagun jama e ba nshare elagun ba nshare to lo gbo en ti ba nbe lori eto lo lo ba elagun ba nshare gbo bi ti e fe kola ti no fe di olorun ba olorun ba je ko fe di be dakun e ba nshare dada en to ba lanfani ati ba nshare leme ta e merin e marun e ma wo pe abe yin se a jogba alade na ni elagun ba nshare to olorun jazakumullahu kullu khairin elakun e ba te kini follow wa elakun mo ta follow wa ese si kini yi ni elakun mo ta follow wa tori olohun e ba n share e ba n share kaka kiri ko le dodo awon eyan to po so mu tun bo wa so part 2 re inshallah kiri inshallah adama la wa ya ta po ya ta ri baba ولا ميودانو في قلبي ولا كرمي أوي أولو
adadu ani ko je shani dida lati ko pa to ko laye bi ka ma tu ni nide eni ti so nu laye nbi oni sola ti won mo na pelu wa to ba yonu si akole shani wa ti won ta ba nso mi bo to kuna ya to si ta se to ni baba oni sola agbari o mo gbari baba oni sola agbari inu mi mo ko lelegbe wa la mo na sogun ni seula bi bu isola dabi transformer to muna wonu ile keyan pe je ko ba ka gba ko lara won tori transformer to ntona ko ba mo do asana awiye mo ti gba fun se olohun lara seula bi bu boya tori wi pe oruko tun la jo nje ohebuka amada ruba jamo wallahi oli ala to ile seula suli isola jamo lawa Isola, tata ka fudaro ka wala taksha he ma fuya ko sopa ka ko siete o ay ko sopa ka ko siete yalo to daye yalo to di sese o la bi mu isola yalo to daye ya kari baba pe you hear do na ni you ti fi unu rama ibi afuwa Isola la baji, ijoba kembe pelu e Isola la baji.
بارك الله فيك يا احمد علوي للسماء ثم للسماء بارك الله فيك الله انت الشاعر الحكيم لو جاك يمين اوغون افاوا وياغبا بارك الله فيك اي جماعه وا بوتيرينو الضرورات تبيح المعذورات غامي كونديشن او لي شين تو جيو لتو فونيا ايوه ني كاكيرون لين en to muti bo dori doruri o mu akin leyin e condition iru enu en to ba je oloti kikihun leyin oru omo kiru ni ama agba tulasi akin leyin e nun to bi to fun mi nani ki so al intihar ipo kuso كان pare ninu islam oju oni islam fi wo o ti wa nle inshallah o la ni tozi abi
o sese losun ola ke nso yen wa le gun mi na mo le so so lele ni na ko sin to gba ta le si program so e da kun e ba wa share tori olohun en gugu en to ba pada o de bi program yi leyin ta ba ku otan a fo olohun ko olorun gbogbo bi to ba be ko ro re o de laye olohun je o de be nti dada e ba n share o kere ju share si ona marun mo fe ko ro yi orin dada e ba n share ad-daruratu tubihu al-masura wallahu a'lam hal intihar kiyan pare kiyan committee society ben gbe society se ba pare nu sharia kini intokan kini o se niyan o kilo de inshallah ke lu go lo ambo wa si ati jo ni lawon kan tin da mi lo video kan tin mo post video yen o da kan Facebook na pada delete e ko lori Facebook wa eni kan to lo duro si odo si osa tomi land bridge baba yen so pe won para o mahun won para o mahun ko won jale nbi ise won ran fe wa mu nkan kan oba ju esodo so awon Facebook ti delete lori kini eyan man eyan mi o tan ro so video yen ti para 1 million kini kan awon eyan tan wo so won den comment lori e mi wa mo nti awon Facebook ri kan fi delete o nkan awon lo fi ti oloto so aje za la juzo mi e bo lo juzo so mi so awon yan si video re den ni in that video o lo kan yan ri den ni mi wa mo o fi awon Facebook lori re bo asa ri pe a ri lori page wa mo Facebook ti delete ko nbe alhamdulillah mo fe so lori e inshallah karim eleyi na tan ba lo tolo ti na oro igun nbe die inshallah jerima re jerima oloti agbodo gbe wa agbodo gbe jerima yen wa inshallah karim so allah yahdi ugo wa akiwa ugbo olohun salekun re kaluku wa gbo yin je ma wa daki ya lugbo bo laye ten tele wa olohun salekun re yin en ti ba nwo Facebook abi tin wo program bayi data re ni fi nwo owo re lo njo allah yukhlifu olohun o fi mi ropo fun yin olugbo olohun mi ko lati lahi ta'ala owo re lo to awa na njo wo jo but awa soro ni aye ngbo ta awa wi aye nwo ni en ti sin wo aten ti nso na won jo njo owo na ni ere kila yin fe je nbe ju pe kila wi kila be ko ni bi nta fe ta wi kale yi ohun na le reti yin nbe so na ni ma njo ngba mi ma njo mi loju fa won yin lo mi nkan ti won ni kon kan kan be ba bi ebu be won nu wa lo ki ti ma wo won gangan e ba de bi ti nkan ti nbu ni kan won fracas bayi 1001 2002 ki le be gba ni bi gun tete wo te wa po traffic wa po bam bam gala ba kan ni bam bu ni sin ti ba he sewu kan ti ba ye lepon ni sin lori ni ni sin oni je yi en to wa bi ni anya se la ibu di bere o se bere se ni fun di fun oje o tin gba woto woto den ko o tin ko ti woto woto ero ti po nbi ki le nwa nbe gangan gbogbo en tin ba nse ba un gan gan o n waste time o n waste owo o tun gba lada abu odo olohun won sa mu aka sun anzima il ana kadawni lizani an nutq bi fa innaka inda sima'il ana shariqul liqa'ili fantabi susa mu aka inda sima'il ana oni so iti re ni mi gbigbo nti o da eni kan bo eni kan wo iwo lo ngbo ke ki lo se nbe o ni to ko lara nte to ngbo hun ibi to ye pe ro ti po ni e wa ni po nbi eleyun amọ kini kan ti nbu kini kan ni e wa po kazaun lizani ani nutiki bi bo se nso ahan re lati ma fi wiyu ku wi na so eti re na ma fi gbo fa innaka inda sima'il ana to ba ti di po ngbo nkan ti o da shariqul liqa'ili fantabi ati wo to ngbo aten tin so la da kan le jo gba kale ba in ba n wi ti o re ni kankan duro lori kini hun o no pa video ah wi ku wi le mo lo gbo ti o ni mi ni kankan ti o ni si kankan lo aye yi ko le to oro aye yi se ko si to oro alikama yi na se
ibele wa po si ran gangan wa ki 1000 wa ni ah para 1000 bi kini re ile mo se ba hun si nti oni ya ni ma yin video ko o ni shamani gangan fun yin e dakun gbon to ba ti de bi lowo lo bayi ba ba se nse lowo ya ba ji ko tan olohun o ba ngba yin la ya ba n share e si follow wa pelu gbo olohun e padu olohun la pe inshallah karim abi la le ni bi garden of wisdom inshallah karim.